gbá àmọ̀ràn ní ìpadàbọ̀ rẹ̀ yìí kó má bàa ṣí léwọ̀ kó má ṣọ̀dẹ̀dẹ̀ bọ́ sí kó má bàa jẹ̀bi. Wo àwọn àgbà kan ń bẹ ń di ìṣẹ̀ṣe tí wọ́n ń bọ̀ yìí followers ni wọ́n o. Àwọn àgbà kan ń bẹ ń di ìṣẹ̀ṣe tí wọ́n ń padà bọ̀ yìí worshipper ni wọ́n o. Kí ló ń follow kí ló ń worship. Torí àwọn àgbà kan ń bẹ ní di ìṣẹ̀ṣe tí wọ́n ń bọ̀ yìí ebi ń pa àwọn elébi ni wọ́n o. Ìwọ ló máa follow o ìwọ ló máa worship ẹ o. Ní tí wọ́n bá fẹ́ ló fẹ́ bá ẹ fẹ́. Tó bá ti tẹ̀lé orí àgbà tó ń bá ẹ fẹ́ ohun tí wọ́n ń fẹ́ o ti ṣubú ikú lè pa ẹ́ lójijì o. Torí àgbà tó ń tẹ̀lé ẹ pé nǹkan tí wọ́n fẹ́ yẹn òun ṣe ohun tó tọ́ nílé. Ṣùgbọ́n mọ̀ pé tóun bá sòdodo fún wọ́wọ́ ò ní gbọ́ ó dẹ̀ fẹ́ gbowó ọwọ́ rẹ yóò purọ́ fún ẹ o. Yóò máa tẹ̀lé ẹ gbọ̀ngbọ̀n yóò máa tẹ̀lé ẹ gbọ̀ngbọ̀n torí pé ẹnìkan ń tẹ̀lé ẹ má pè